lọ́dọ̀ Àjàyè àwòyẹ onílẹ̀kẹ̀ mẹ́rìndínlógún Yemọja ẹlẹ́rìí odò. Màmá Oríkì, mo kí gbogbo ẹ̀yin èèyàn mi ò ẹ káàsán. Olódùmarè olùdáyé aṣẹ̀dá ọ̀run ọba mi alàgbàgbà bàbá àgbàlagbà oyè. Òrùlé tó borí òde àgbáńlá ayé, ọba jíni, ọba pani, ọba kẹ́ni, ọba gẹni. Olódùmarè ọba tó dá ayé tó kápá ayé o. Ó dá ọ̀run ó kápá ọ̀run, ó dá èèyàn ó kápá ènìyàn. Ebi ò ní pa Olódùmarè ń fún ayé lóúnjẹ. Oorun òkun Olódùmarè ó ní a máa sùn. Àdánimọ̀ gbàgbé Ọlọ́run tó dá wa. Ó dá bàbá mi ó ju bàbá mi lọ o. Àdáyémọ̀ àdáyébá Olódùmarè ṣẹ̀ṣẹ̀ àkọ́kọ́ ọba tí ò parun. Èmi forí balẹ̀ àgànláyé la wáyé o. Orí mi dẹ̀ ń wú ìyá Oríkì, kí ló dé lógo yẹn gangan nìyẹn. Ẹ jẹ́ kí mi náà kí màmá mi kí ní ọ̀tá o, ẹ̀rí o, àgbá o, omi o, olúwẹ̀rí máa gbójò. Ìyá Oríkì nìyẹn, ẹ káàsán mà, ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ohun. Ẹ wò wọ́n bí yín mọ́ ohun ìní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Abínibí yàtọ̀ sábílítì. Ọlọ́run. Màmá, gbogbo ayé ti mọ̀ yín ní ìyá Oríkì, àwọn kan á ní ìyá àṣà. Lẹ́ni inú mi dùn pé wà lórí ètò Àgbọ́nláyé. Ìbéèrè kan ló ti ń gbé mi ná látọjọ́ tó ti pẹ́ wípé kẹ́ ẹ bá mi yànnàná ẹ̀ fáwọn aláìmọ̀kan. Àbí kéèkì má pọ̀ wọn láláìmọ̀kan tó ní tí mọ̀ Yorùbá tó ń tẹ́ Yorùbá mọ̀ èèyàn ò mọ̀ ni. Kí ni ìyàtọ̀ tó wà láàárín àṣà àti ìṣẹ̀ṣe? Ẹ ṣeun. Ṣe rí ìṣẹ̀ṣe ọmọ, òun ni àdáyébá ọmọ. Ifá jẹ́ ká mọ̀ pé òkun ṣú nàrenàre, ọ̀sàsúlẹ̀ gbẹlẹ̀gbẹ́, alásánrasán, alásànrasán, omi orí ọ̀tá. Àgbà ìmọ̀ ó wo ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọ̀rọ̀, ó rí i pé kò sunwọ̀n, ó fi irun dí gágá inú, ó fi rùngbọ̀n déyà pínpín. Adífá fún ìṣẹ̀ṣe tí ṣe olórí orò láyé, tí ṣe olórí orò níwàrún. Ìyá tó bí wa ìṣẹ̀ṣe wa ni, bàbá ẹni ìṣẹ̀ṣe ni, torí ìyá wa òun ni eégún ilé, bàbá ẹni lòrìṣà ọjà. Ṣe rí àwọn ohun tí àdáyébá òun là ń pè ní ìṣẹ̀ṣe. Àdáyébá wa orí ẹni ìṣẹ̀ṣe ẹni ni, torí orí tó kì, orí tó bọ, orí tó pè, orí tó kẹ́, àbániwáyé mọ̀yún nínú. Tá a bá rí orí lára ẹ̀dá ó ti dòkú. Bí ò sápá ẹ̀dá sì léyè, ṣùgbọ́n tó rí bá wà tí ibìkan yingin ẹ̀dá wà láyé, tí ò bá wá sórí ẹ̀dá ò lè sí láyé. Mo wá wú níre fún èmi àtàtọ́kùn àti gbogbo àwa tá a wà bí àtẹ̀yìn tẹ̀ ń gbọ́ wa nílé wípé ibì kankan lẹ́yà ara wa kò ní sọnù. Ibì kankan lẹ́yà ara wa kò ní fi wá sílẹ̀ lọ. Ìṣẹ̀ṣe ni nǹkan tá a dáyébá. Ìṣẹ̀ṣe níbi tí ẹ̀sìn ohun tí a lè sọ pé ọ̀nà àwọn bàbá wa tí wọ́n fi ń bá adániwáyé tí ṣe Olódùmarè. Tẹ́ bá gbọ́ orin kan ní Olódùmarè ló dá ayé, Olódùmarè ló dá ọ̀run, àwọn irúnmọlẹ̀ gbogbo lòjíṣẹ́. Ìṣẹ̀ṣe òun ni ọ̀nà táwa ń tọ̀. Ìṣẹ̀ṣe ni ọ̀nà tí àwọn bàbá wa ń tọ̀ tó jẹ́ wípé a fi ń bá Olódùmarè sọ̀rọ̀. Kò sí olórìṣà tó jẹ́ pé òrìṣà rẹ̀ lÓlódùmarè. Ẹ lè rí kó ní Ṣàngó sọ pé Olódùmarè kábíyèsí náà máa ṣe fún, wọn ní kábíyèsí Ṣàngó. Ọlọ́ṣun oore yèyé Ọ̀ṣun, wọn ò ní sọ pé wọn ò ní pè ní Olódùmarè. Àṣà táwa ń sọ yìí òun ni nǹkan tó jẹ́ wípé à ń ṣe lójoojúmọ́. Ẹ rí pé ó sì di àṣà fún Màmá Oríkì. Kò sí tí má jí làárọ̀ èmi máa kọ́kọ́ kí Olódùmarè. Àṣà mi nìyẹn. Ìforíbalẹ̀ fún Olódùmarè àti ìyìn sí Olódùmarè òun ni ìjọsìn sí Olódùmarè, torí kò sí nǹkan tẹ́dà fẹ́ dà láyé
kò sí ní tẹ̀dá fẹ́ jẹ́ nílé ayé olódùmarè làkọ́kọ́ olódùmarè náà ló mọ ìbẹ̀rẹ̀ òun ló mọ òpin olódùmarè yìí kò sí ẹ̀dá tó lè sọ pé òun fojú rí ọlọ́run rí kò sẹ́ni tó fojú rí olódùmarè rí a lè fojú rí òòṣà wa ṣùgbọ́n a lè fojú rí ọlọ́run nípa àṣà ìran yorùbá ni pé ká jí láàárọ̀ ọmọ kóòtù òjìrì ká kí bàbá ká kí ìyá ẹni ìkíni tá a fi ń kí bàbá tá a fi ń kí ìyá ó yàtọ̀ sí ìforíbalẹ̀ fún olódùmarè torí pé àwọn tá a kúnlẹ̀ kí yẹn gangan àwọn náà tún máa kúnlẹ̀ kí olódùmarè ni gbóòwò ní gbogbo nǹkan tá a ní èémí tó wà lára wa ó wu ọlọ́run gbogbo àwọn táwọn abẹ́ wọ ọlọ́run ká jí lè nìyí òun la lágòkan àgòkan tó ń jẹ ayé tó bá wọn ẹni tọ́lọ́run bá pè sọ́dọ̀ kò sí ní tẹ̀dá kan fẹ́ ṣe sí ṣùgbọ́n àṣà òun ni kájí ká fọyín kájí ká wẹ̀ kájí ká kíni kájí ká mú ọ̀nà iṣẹ́ ẹni pọ̀n káwa máa ṣe dáadáa ìjẹ́ ọmọlúàbí àṣà ìran àwọn bàbá wa tí wọ́n ń jẹ́ Yorùbá. bẹ́ẹ̀ ni wọ́n ti ń bá gbà mú kì í ṣe ìmọ̀ràn ogún ọdún kì í ṣe ìmọ̀ràn ọgbọ̀n ọdún ní gbogbo wa ti mọ ìyá oríkì tó ń wà ń bẹ̀ tí gbogbo ẹ̀ wà ń bẹ̀ tí yóò dẹ yín jẹ́ ẹjọ́ kí làṣírí ẹ̀ wá níná. mo ní àgbọ́kànlé sí Olódùmarè wípé kò sí nǹkan tí ẹ̀dá tó ń là kọjá nílé ayé àfi kéèyàn gbà fọ́lọ́run torí pé Ọlọ́run mọ̀ sí i Olódùmarè mọ̀ sí i àti wípé gẹ́gẹ́ bí ọmọ abínibí ìbílẹ̀ kóòtù òjíire nínú ẹ̀sìn àwa ọmọ Yorùbá ó ní pé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe ká máa ní sùúrù ẹ rí i pé nínú ìmọ̀ràn Ifá tó máa ń gbà wá náà wọ́n á ní ìrìn bàbá wa ìrìn ìrà ni ẹni tó lè gbàtọ̀ èèrà òun ló lè gbàtọ̀ ẹ̀dú ìrìn bàbá wa ìrìn ìrà ni ṣé mo pa àjọ jókòó síra wa ó ní ilé wa jọ ọ̀nà ní òṣọ̀kan ọ̀nà ìbáṣọ̀kan má bá ẹ délé kókókó dífá fún báyẹ̀là tí ń lọ rè bá wọn kápò yìí wín ẹbọ náà ni ó máa ṣe ó gbẹ́bọ ń bẹ̀ orúbọ ìrìn bàbá wa ìrìn Ọ̀rúnmìlà ìrìn ra ní ẹni tó lè gbátẹ̀rà tóun ló lè gbátẹ̀dú wẹ́rẹ́wẹ́rẹ́ ni ká máa ṣe ẹnikẹ́ni tó bá fẹ́ gbọ́ ti Elédùmarè tó fẹ́ ṣe iṣẹ́ ọmọlúàbí á máa ṣe ìrìn àjò ẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ torí téèyàn bá ń sá eré aláré ó máa ní depression. ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn mo rò pé olúkálùkù wa ẹ̀ sì mú ti yín gbọ́. ìwà àkọ abẹ́mu ìdìdì iṣẹ́ náà abẹ́ jẹ́ mo ló là. ṣe kúkú wá lọ ilé bàbá tèmi tí mo wá jókòó bí tẹ wá ń kọ́ mo ló là. àríkà ò nífẹ̀ẹ́ ààbò rẹ ọmọ àdáde owó rẹ mọ ìpè ọ̀ ní ẹ̀rù jẹjẹ wọn ò ní dúró kí wọ́n nífẹ̀ẹ́ bàbá rẹ ẹnìkan ò ní bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òòrì kò ga kò bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ tolú bá kí wọ́n nífẹ̀ẹ́ tábẹ́rẹ́ ojú bíi tí ni wọ́n fi wò ni èmi kọ́ba nífẹ̀ẹ́ mọ́là kún ọba lónìí ṣẹ́ṣẹ́ fún àdìmúlà lọ́la àpàlàdọ̀ àpàlàdọ̀ ènìyàn lómúlé onífẹ̀ẹ́ Ìbàdàn nílé Olúyọ̀lé sọ wà níbẹ̀ ẹ̀hún ni Ìbàdàn nílé Olúyọ̀lé ọmọ àjẹgbíjẹ kára wọn máa fi kára wọn fọ́ọ̀rí mu mọ́jàmọ́jà tẹ kára wájú lẹ́rú ìlú Òjó ìlú Àjàyí ìlú Ògúnmọ́lá olódògbò kẹrì lójú ogun ọbọ̀soko tó kẹ́ńbẹ̀rẹ́ bí ìjà ogun òkóbàdàn rí olórí ológun ní bàbá tèmi àtiwọ ogun òsì kóbàdàn rí olórí ọlọ́rọ̀ ní bàbá wa jẹ́ ilé olóyè mẹ́kùn Àkúrẹ́ olóyè mẹ́kùn ọmọ múdà álẹ̀ mógún ẹ̀ ń pa ní. ẹ gbà ní wọn sanwó wọlé wọn tó wá ń yẹ lẹ́fẹ̀ẹ́ bẹ́ẹ̀ wọn tọwọ́ bá kú. ọmọ olómi méjì ó wá pé èjèjì làlàlà kan ìpèrè àlámọ̀dún bí ọmọ o òṣì ìkàkúrẹ́ kẹmọ́ làlà aláti ẹ̀ ń kọ́ ó wà nínú ọ̀gá ẹ̀ ìyá tó bí ọlọ́mọ Àkúrẹ́ ọmọ olóyè mẹ́kùn ìwọ èé ṣàkúrẹ́ oko oyè.
ẹ wò ó à ń bọ̀ ẹ jẹ́ ká dókè lọ́hùn ná. ìyá oríkì ẹ bá mi gbà wọn yàn mọyàn kí wọn máa lọ ní ilé tiẹ̀ ti yá kò sọ yìí mọ́. ṣe rí ẹ ṣáà jẹ́ ká máa ṣe dáadáa ẹ jẹ́ ká gbọ́kàn lé Elédùmarè ká má sáré aláré ká ọ̀rá sáré tiwa ká dẹ̀ ṣe jẹ́jẹ́ ẹ dẹ̀ gbọ́ ẹ máa gbìyànjú àti máa foríjìn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn tó bá ṣẹ̀yìn nítorí bá nígbà kan ṣe sí ẹ má ṣe sí èèyàn. tó o kò ní jù báyìí lọ lórí ètò lọ́sàn-án tó ní Jùmọ̀ bí omi ṣẹlẹ̀ lórúkọ tèmi ọmọ wọn nífẹ̀ẹ́ òòyì níbi tó Jùmọ̀ rere ti mọ́ wá sílé ayé ṣòwò wá torí òun ló lanú lẹ̀.